ohun tí à ń pè ní agbára ọ̀ṣẹ̀ ọ̀rọ̀ yìí ó pínra rẹ̀ níríṣiríṣi gẹ́gẹ́ bí àwa tí a bá ti ń gbọ́ tí a ti ní ìmọ̀ nínú ọ̀rọ̀ ọlọ́run nítorí pé bíbélì sọ fún mi wípé ọ̀rọ̀ òun náà la sọ sí òkú ọjọ́ kẹrin ó padà di àlàyé ọkàn nítorí pé Jésù débi òkú Lásàrù gbólóhùn ọ̀rọ̀ kan náà ló sọ bó tilẹ̀ jẹ́ wípé Màríà àti Màrta wọ́n máa ti sọ lọ́jọ́ náà wípé olùkọ́ ni ẹ má yọ ara yín lẹ́nu nítorí pé a mọ̀ pé tẹ bá wà ń bí arákùnrin wa ò ní kú ṣùgbọ́n lákòókò yìí a mọ̀ pé tẹ bá bèrè lọ́wọ́ bàbá ó máa ṣe fún yín ẹ̀rí bẹ́yẹn a wá rí wípé níbi tí wọ́n gbé sí tí wọ́n ti sín ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé nítorí pé nígbàrà nígbà tí Kristi débẹ̀ ó ní ẹyí òkúta kúrò ẹ̀rí bẹ́yẹn ó wá sọ ọ̀rọ̀ wípé Lásàrù jáde wá òkú ọjọ́ kẹrin lẹ́sẹ̀kẹsẹ̀ ó fọhùn bí ènìyàn ìyẹn ni wípé bí ìwọ náà bá ti gbìyànjú tó gbàgbọ́ tó ní ìgbẹ́kẹ̀lé tó ní ìrètí láìsí ọlọ́run pẹ̀lú mọ́mọ́nì ọ̀rọ̀ máa jáde àṣẹ máa tẹ̀lé ìgbé ayé rẹ á sì ní ìtumọ̀ ìgbé ayé rẹ á sì yí padà bẹ́ẹ̀ ló wá. Láti ọjọ́ kìíní nínú oṣù kejìlá ọdún tí a wà yìí ni ètò náà máa bẹ̀rẹ̀ ní pẹrẹwu látorí ìkànnì yìí tí ẹ ti ń wò wáyìí ìwọ ni kó gbójú sí ọ̀nà láti máa nírètí wípé lótìtọ́ àti rodo àṣẹ ọ̀rọ̀ ń bọ̀ tó máa tú ọ sílẹ̀ nínú ìdè tí a lè fi ọ sí.